Mo délé ọlọ́gbọ́n, mi ò bọ́lọ́gbọ́n. Mo délé onímọ̀, mi ò bónímọ̀. Ẹ̀yìnkùnlé olóye ni mo sùn mọ́jú. Ọgbọ́n ju agbára lọ, mo róye. Kábíni nílé ọlọ́gbọ́n, mo níyẹn ò ní alọ́gbọ́n lórí. Ká wọni láwùjọ òmùgọ̀, ìyẹn ò ní àgọ̀. Bí wọ́n bá bí ni, ká tún rẹ ẹni bí gangan lọ̀gá ọgbọ́n. Ó yẹ bá mi ká lọ. Ọ̀jọ̀gbọ́n ẹ̀wà èdè Yorùbá, òun ló ń sọ̀rọ̀. Mo ṣe sọ pé gbogbo ibi tá a bá wà náà ló máa ń jẹ àrọ́gbọ́n kọ́. Nǹkan mẹ́ta ló máa ń gbọ́n ni tó máa ń jẹ alọ́gbọ́n lórí gidi gan. Àkọ́kọ́, ibi tá a bá ti ṣubú, ká wò ó kọ́ wa lọ́gbọ́n ni ká bá má ṣubú níbẹ̀. Ìkejì, òun náà ni pé ní ibi tá a bá ti gòkè, ká má gbàgbé o, àìmọye èèyàn ló gòkè tó ti padà já wálẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tí máa ń kọ́ ni lọ́gbọ́n, òun náà ni ohun tí a bá mọ̀ tó jẹ́ pé a nímọ̀ káwa tún fi kó èèyàn gangan ló máa ń sọ̀yàn dẹni tó lọ́gbọ́n ju gbogbo ẹni tó lọ́gbọ́n lọ. Ọ̀gbẹ́ni Akeem Akànnì lórúkọ tèmi jẹ́, ọlọ́gbọ́n dorí ẹja mú, àwọn òmùgọ̀ àdìrò mú. Abala ọ̀jọ̀gbọ́n ẹ̀wà èdè Yorùbá, mo níbẹ̀ láti ń dín kútúpà kúrò èdè. Ire lójú owó rí, ire láwọn á rí. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí yín ò ní di, apá àtẹsẹ̀ ò ní di wọ́n jọ lọ. Láṣẹ Aláwọ̀ Ràbí, ó dìgbà, ó dàbọ̀.